Non. Attends, là, il va bien. Non, alhamdulillah, mes amis. Quand on a bien aussi net, on est au court, tu vois, les gars. Faut que tu aies une sorte de nom. On a un pays islam. Il n'y a pas de pays islam. Il y a un pays attaché du. Attaché et tout. Et tout maintenant, il y a un pays qui est là. Il y a un pays qui est là. Quand il y a un pays qui est là, il y a un pays qui est là. Soyez, ce qui se peut, vous voyez, quand vous voyez, vous voyez, vous voyez, vous voyez, Amen to yo sori ibu ni sai jori ibu ko da to daya anabi sallallahu ta na vi jade la ise bu awon ti o gba fun lo gba fun awon to je ke ifiri na je ke ifiri njo na so ko da olorun so pe ko si bo ti fe se ko so ju ko ju be ro gbo aye o le je mu mi ni so ka wa re ni kan le ni ko pe re ni muslimi ko de pe re lo mo leya anabi sallallahu sallam ko wa wonu church lo ko lo re bombo e ba fi di baba 70 years a mo virus ti won ko si lori ti won o ni o lo lo bombo awon yen ngba ti won wa mu o so bomb yen mo la won lohun ni ti olohun ti je ki bomb yen explode tan fi mu o wa bi pe ki lo de o ni to n ba bomb awon ele idanu awon to olohun e mu ya o 70 la janna won tu ba nabi mu wara po kini ke ibu lo ti ri gbogbo ele so islam ko ja ba yen so laye ta nlo lo nsin a mo ba won mi ti won se muslim ya mo ba won gbe so ki la se pelu won islam ti ko wa o si ti ko wa bawo la se relate pelu won wọn gbọdọ ta wa ajiba lo je wọn gbọdọ ta ara wa ri wahala a gbọdọ fara ni wọn tun ni tin je wasap ya ni ki se ko wa mo a se kini o wa mu muslimi now en ba mi wa bi now now ki se ko wa mu muslimi ko wa mo be si fa la soya ko ni kon nitori pe kini en tori pe ko se sunna ni so awon eyan leni ati so sunna yen na di bi igba to pe ba ti di political party àwọn tó bá ti ń rí ní táwa bá ń rí kódà kó má bàtọ ẹ kó má bàtà nẹbi ta láǹtẹ ló yẹn àwọn yẹn ní ò mọ jẹ páàtì tiwa àwọn tí ò bá ti rí àwọn yẹn láàmọ gbójú ogun ti kódà káwọn náà ò mọ ẹjọ ní sunna aburú lélẹ bákan náà ìkọjá àlà ní ò mọ jẹ bí ẹsìn ọrọ bí ìgbà táwọn ń bọ lọwọ bá àríkọ ọlá rẹgúlẹtì ẹsìn ojú ọ̀nà ọlọ́wà tànẹ́bì ló ń pèpè sóní bẹ́ẹ̀ ni kódà báyìí wá kọ báyìí náà nẹ́bì ti ṣe kẹni wọn sọ pé ara nǹkan ti wọ́ọ̀sì ju bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn lọ́wọ́ ara òun ní ṣe bẹ́ẹ̀ tó òun kí lẹni yẹn ṣe àṣejù inú ẹ̀sìn nìyẹn kí ni ó gbàràjẹ́ ládàá rẹ̀ kò ní ládàá kankan torí wípé kúlù mọ́ni akutọ̀ àtọ̀rí ẹni tó bá ti ṣì náà ó ti sọnù náà nìyẹn ó yẹ kó gbọ̀nà báyìí ó lọ yà sí báyìí kò sí ibi tó ń lọ yẹn kò lè débẹ̀ mọ́ so bẹ́ẹ̀ náà ni ká wá rẹ́nìkan kó pe rẹ̀ ní mùsùlùmí kó náà ẹ̀sìn ò le tó bá yẹn nígbà tí islam ti rẹguléètì bó la ṣe bẹ́ẹ̀ tí ì ṣe mùsùlùmí ṣe kì í ṣe pé àwa torí pé aṣáfẹ́ jẹ́ kan rí wa pé islam ti wá wà libra wa libra muslim pé àlọ́ bá wọn ṣe tó wà dàsìkò chọ́ọ̀tì wọn àbá wọn ṣe tó wà dàsìkò ọdún wọn ká bá wọn ṣe káwọn náà bá wa ṣe ara o iná àṣe ètò nìyẹn ìrégbè nìyẹn tó bá torí pé kí christian lè bá rí wa pé àwa kì í criticize àwa gan lákọ̀ọ́kọ́ lọ bójá lọ bèrè pé ẹgbà gbóúnjẹ christmas yìí àwọn jẹun ti wa àwọn tí ìjẹni kíní kan àwa mọ wọn sọ àwọn tí wọn dúró tọnú ẹsìn tán dúró láàrin méjì yẹn àwa sọ wọn di pé àwọn lálá burú lẹ́yìn tá a bá ń sọ fún yẹn yìí pé ìmọ̀ pé nǹkan mi lẹ́yìn ọ̀nà ìmọ̀ sọ nǹkan mọ́ra ìmọ̀ lọ báwọn ní àfáà fún consultation jálà bí kò sí inú ẹ̀sìn ọ̀nà ká pè wọn lọ síbi tọ́lọ́run fẹ́ ká dúró sí yẹn ìmọ̀ tó pe nǹkan mi yẹn àṣejù inú ẹ̀sìn ọ̀nà àbí ìmọ̀ ṣáì láti pé ibi tá nẹ́bi dúró sí àwọn àfẹ́ dúró síbẹ̀ ìyà ni ó padà jẹ́ so ká wá láwọn tó bá ń pèpè lọ síbẹ̀ yẹn àwọn alábúlé ní lọ́dọ̀ àwọn yẹn anabi sallallahu alaihi wasallam anabi ti do ya bada islam ghariban islam bere ni to da bi adu sawo yen e wutu ni mama mude awon le mo fori kale awon le mo se kini ke anabi ni yo pada si nkan ajoji yo strange sawo yen anabi ni tubaril waraba ori ire ni fawo to ba di ajoji yen gbana so awon ni sunna da bi ajoji leni ko si jara bi nbe ha bu ni o se wa se ha arabi laye ha aya kamara aya namana ha aya o se gbe o ha ko se duwo iro lasan ni àwọn kò ṣe dúró tànádà sí wọn padà jáde láyé àwọn kan náà ṣùgbọn àìkú àwọn dàlénì àwọn kan náà ṣàwúre wọn wà láyé bí aláìsí òṣì ń táwọn òṣì bá wọn múlẹ bí ẹgbẹ ṣúlẹ nìyẹn èyí tó lọwọ bá fún ẹ tó bá lọ gbọnà ṣe ìtọọnù ni kìíní kò ní kalẹ èyí tó bá jẹ tọlọhùn náà ni ó kalẹ káwá rí àwọn onísúnnà àwọn tá bá ní súnnà àwọn onísúnnà ni wọn máa dúró láàrin méjì wọn dúró láàrin àṣejù àtàṣe ètò ẹni ló ń súnnà kan kó wá bọ́ọ̀ta kó lóun fẹ́ lọ bọ́ọ̀bù chọ́ọ̀chì ẹni ló ń súnnà kan kó lóun wọlé àwọn bàbá olórí ṣànà ẹyìn kìíní kan àwọn fẹ́ lọ sun wọn mọ́bẹ̀ ni kó lóun dáná sun wọn ká pa àwọn ọ̀tá ọlọ́run rárá o lópin ìgbà tí wọn bá ti gbójú ogun ti wá
Ọlọ́run ni òun ò kọ̀ fún yín láti bá àwọn tí wọ́n bá kọjú ìjà sí yín tí wọ́n ilé ẹ̀ṣẹ́ mùsùlùmí òun ò kọ̀ fún yín láti bá wọn ṣe ìṣe déédéé sí wọn mọ́ yẹ̀wọ́n jẹ. So kẹ́kọ̀ọ́ torí pé òun ti jẹ́ mùsùlùmí so kẹ́kọ̀ọ́ pé táwọn mùsùlùmí bá ti wá ọjà lọ́dún ẹ̀ yóò wọ́n kún fún wọn yóò tún fẹ́ẹ̀nì sí táwọn kìsìyàn bá ti wá kò ní wọ́n kún yóò yẹ̀ wọ́n jẹ. Kó wá sọ pé torí pé kí ni òun fẹ́ fi gbèjà ẹ̀sìn ẹ sọ fẹ́ ni pé ìṣekúṣe ni ó ń ṣe inú ẹ̀sìn kò sí níbẹ̀. Àbí kéèyàn máa wú sùsùn ó ní ẹ̀sìn tiwa yìí gan àwọn tún fẹ́ upgrade irú upgrade yẹn náà ló bí serious salafi lẹ́nu. So ìjẹ́mu ká pé dáwà mùsùlùmí yẹn ni ìpìlẹ̀ ana mùsùlùmí mùsùlùmí ni mí torí pé dábà wo náà Quran látòkè délẹ̀ ní tí Quran ń pè wọ́n náà ni. Àmọ́ torí sábà wípé ní àwọn kan náà ń sásá bẹ́ Islam yẹn gẹ́gẹ́ bí àwọn Ahmadis àwọn Qadianiyya táwọn pè Lamadiyya àwọn náà pèrè àwọn mùsùlùmí ṣé mùsùlùmí ni wọ́n bí ẹjẹ́ àjọgbé ìyàwó lápèjúwe nísìnyí àná ọlọ́run sọ pé ànábì lókun àwọn òjíṣẹ́ ànábì náà sì jó tó sì sọ fún rẹ̀ pé òun lókun òjíṣẹ́ ọlọ́run kò sókè kò sánábì mí lẹ́yìn òun náà ẹnìkan mọ̀ wá ó pèrè Gulam Ahmad ó sọ pé Ahmadu tòun lọ́lọ́run sọ sọ́tò sọ́f pé kí ni o òjíṣẹ́ kan ń bọ̀ lẹ́yìn nígbà tá ànábì mú ànábì ẹni sábà wọn bá ní Israẹla sọ̀rọ̀ yá ti mìbáàdì Simu'u Ahmad ó ní Ahmadu tòun nìyẹn láti ibò síbò ètò de ẹni tí ń sẹ ti rè lóde o ẹwà àtìgbà tá ànábì sàṣálà ti kú so ó pèrè lánàábì òun náà sì ráwọn òpònú tẹ̀lé ló fi jẹ́ pé Islam wà lọ́ ìkọ́ lọ́wọ́ kó ṣàánú wa ni so èèyàn ó dé yóò sì pèrè ẹni tí ò jẹ́ àwọn yóò sì máa tẹ̀lé wọgbó lọ àwọn yóò sì máa tẹ̀lé wọgbó lọ débi tí yorùbá ti ṣe súnnà wà lọ ẹ̀sìn ni ó máa ṣe yóò sì máa pè lẹ́sìn so ẹni kìyẹn pèrè fún lánàábì kí ló fi wọn kí ló yín bolo ti rí tí àwọn ló mú wa Quran ànábì náà ló lò mùsùlùmí ramotu kadab tipẹ́tipẹ́ nìyẹn náà ti pèrè lánàábì tó náà mú àrò ó ṣà mú àtàmú àtàmú àkójọ Quran àwọn èèyàn ti pè lónìí onírànlẹ́ lé kì í ṣorúkọ ẹ̀ gẹ́gẹ́ ni àwọn fi ṣẹ̀sìn ọlọ́run wa jẹ́ kó gbajúmọ̀ pẹ̀lú pé òpò ọ ni ẹ ìyẹn náà làwọn gbogbo èèyàn fi mọ̀ so ìyẹn túmọ̀ sí wípé kí ni o ká wá ní afẹ́ mọ ẹ̀sìn ànábì lọ afẹ́ mọjọ ọlọ́run lọ kẹ́ni kí wọ́n tún pèrè ẹ̀ lánàábì lẹ́yìn ọlọ́run ká sì máa tẹ̀lé ìkọjá àlànà yẹn ẹsìn ọ̀run kò sí mẹ́ so àwọn èèyàn náà pèrè àwọn mùsùlùmí ṣé mùsùlùmí ẹni tó bá sọ pé ànábì kì í ṣòpin ànábì ọlọ́run ẹni tó bá sọ pé ìtọ́lọ́run sọ bẹ́ẹ̀ pé khatamun nabiyyin àwọn ọ̀ká ni wọ́n sọ ọ̀ká ni kì í ṣe pé ànábì ló pin ànábì mí lè wá àtàwọn ọ̀rọ̀ ìbúkú tó tún wà lórí ẹ̀ ẹ fa àwọn amadi alẹ ẹjẹ àmọ àwọn khawarij àwọn náà pèrè àwọn mùsùlùmí kí làwọn máa ṣe ẹni tó bá ti dẹ́ṣẹ̀ kódà kí èèyàn máa ṣẹ̀ṣẹ̀ kékeré báyìí lásán a ó ti di kẹfẹ́rí o ó ti kó ọ̀nà ẹ̀sìn tẹ ẹ̀sìn tọ́lọ́run ò yọkù mẹ́ tá ànábì ò yọkù mẹ́ ó sì jẹ́yìn lẹ́mọ̀ yọkù mẹ́ àwọn èèyàn náà dé wọ́n gbé orí ibùdé àwọn apá kan náà àwọn sùfíà náà dé táwọn jẹ olùkọjá là torí pé a gbọ́dọ̀ ṣe ìsọf kẹ́lí máa tàṣọ wúfù kẹ́lí máa yẹn gẹ́gẹ́ kọ́ ló ní problem pé sùfí ìyẹn ọ̀rọ̀ yẹn kó gan ni problem in tí wọ́n fi ń ṣe ni wàhálà àwọn tí wọ́n ṣe tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ àwọn ṣe pẹ̀lú ẹ̀kọ́ àtàgbọ́yé ẹ̀sìn wọn sì ṣaláṣejù àtàláṣetó àmọ́ àwọn tí wọ́n ṣe ń sìn àìmọ̀kan orí dọ́ta àti ìkọjá àlà lára àwọn ẹni ọlọ́run làwọn fi ń ṣe sọ àwọn apá kan náà wọn ní sufi dé èèyàn sọ pé wàmálkẹ́lìbù wálé ìzírú ìlà ìlàhùn ẹnu tiwọn àtajá àtẹlẹ́dẹ̀ ọlọ́run náà tó ọlọ́run náà ló wà lára ajá tájá fi ń jájá ọlọ́run ló wà lára ẹlẹ́dẹ̀ tájá fi ń jẹ́lẹ́dẹ̀ fi ń jẹ́lẹ́dẹ̀ sọ húwà húwà náà ni ọlọ́run wà lẹ́fíwì ẹ̀ ni àti nínú tọ́ílẹ̀tì sùhánà máàwùdù lílà ìròrí burúkú ni nígbà tó wọn bá ní kí ọlá sọ pé kí ni o kò síbi kankan tó lè gbọ́ ọlọ́run nínú yàrá tí mo wà yín sìn ẹ̀rí ó kó mi sínú mi kékeré kan mọ́ra dúró sí space pọ̀ kó a sọ pé ọlọ́run wà pẹ̀lú wa ni ọlọ́run wà pẹ̀lú mi ó wà pẹ̀lú mi pẹ̀lú ìmọ̀ rẹ̀ ṣe àti àmójútó rẹ̀ kì í ṣe kó wà pẹ̀lú mi ó jókòó tì mí bí torí pé ibi ò lè gbà kódà ìtísí ọlọ́run bá àlekí ọlá lásán ìtísẹ́ rẹ̀ lásán ó fẹ́ ju sánmà àti lílọ ká tó wá sọ pé òun gangan ká wọn mọ bẹ pé bóun ọlọrun ṣe jókòó ẹṣọ ṣe báyìí ni ẹṣọ nẹsẹ báyìí ni rárá o àlìsítì wà ọlọ́nìkíni o ọlọ́run bá àríkẹ́ ọlọ́nìkíni o alan arish tawa òun gbẹ̀gùn òun jókòó ìjókòó ọlá ẹ̀rí lórí àlẹ́ aráṣẹ òun so àwọn onísùn náà gbogbo tọ́lọ́run bá fi ròyìn rẹ̀ a máa fi rẹ̀ fún bẹ́ẹ̀ ọlọ́run lóun máa rẹ́rìn agbàkùnrin rẹ́rìn ọlọ́run ló máa bínú ha ṣe irú ìbínú wo ni ṣe ìbínú tí náà máa jọ lẹ́nu ẹ ní àwọn ìbìlá ó gbọ́dọ̀ béèrè ṣe ọlọ́run ló máa sọ̀kalẹ̀ irú sọ̀kalẹ̀ ṣe sọ̀kalẹ̀ tiẹ ni gẹ́gẹ́ bí ìkan náà lọ bí lọ́wọ́ àfa súnmọ́ ẹ̀ ń gbà náà pípọ̀ ọlọ́run ṣe máa sọ̀kalẹ̀ náà ẹ lọ́lọ́ọ̀ máa sọ̀kalẹ̀ tó bá ti dìdá kẹta òru bóun ní ṣe máa sọ̀kalẹ̀
afaye ran abun na le de pe bo ni se mo goke to ba ti mo bo se ngoke o mo bo se so kale oro ba tan so witness bi gbugbo awon royin iyen ni afaye bu temi rahimahullahu ta'ala nabi sonu la mi ya jo pe wadi mi hu ayati sifati wa min ruha haqqan kama naqala tirazul awwal gbugbo to lo fun mi ya re patapata awon nu ra ma lo be kede bi awon awon sa be se gboye bo se se fi si e pe ti mo ba dele mi to fe try alquran kan fun wa to fe gbe ruju wole nle abo fe tu adisin to kutu a so fun e pe agboye ti e yi ati to fe tu yi ta lo kokko tu e si waju ti o ba ti si ore wa joko eje ni to pe ko se to fe so nu e si ti won ti so si waju ti won ti treat masala yi so yen tu mo si pe kini o iru awon yen na ta awon yen na mo so risirisi npa olohun pe elede olohun ni abi ka mu yawo ni yawo ka basun ka mo wa prove nti o si nbe nbi e ta lo ta ni wo Olorun ni tanemi Olorun ni so temi wa wa tin ba wa wonu e ti mo be se kini papo ta lo se nkan yen e huwa na lo wonu huwa awu billahi iruri awon kan na won su fini Olorun wa everywhere ni so ba kan na ina awon kan na tun lo gbero ri o bi pe opolopo ki gbon kankan ye eri Sheikh Abdul Qadir Jilani afa sunna ni eri ina awon madhaibu Hanabila ni koda inu temi ya ma ko ti oro wa so e bayi because awon ni sufi opolopo oro boya nu awon ti won tele mu aba won mo ki wa gba ko lu pa iru ni orisirisi iro mo baba yen awon afa sunna inu afa ti o fu ti o ti le dere de o re lara la won wa so eyan la won na won le pese bo mi o ama won yan du lopolopo sin ti won ki bo lara tori pe loju aye won ni da ko e kan fo dori mu awon yan dori mu leni so se tin dori mu yan na ati won ti won wa ni ran meji pe ayi ni tun mo ti dori mu ki yan na mo wa kire gbe a islam lo nse I dori mu yan kini to fe sele ki to ba dori mu ori e le folo abi ori e le daru islam ko yan abi ki yan ko se nsin abi ki yan sin ka nabi so pe se alhamdulillah ki yan wa sin ko so pe yes e bo mo pe le muslimi aya o mo ti da ko won odun ni so emi ti mi du laarin pe in ton lohun ba so ta nabi ba so tin ba ti sin alhamdulillah ni bu olohun wa loke sama eri fokol arsh olohun wa nbe ndo olohun wa pelu mi nbi ni ti papa re o wa pelu mi pelu mo re atan ojuto re gbugbo awon kin la won ni sunna gbo yi nje mi wa leyan nabi ara o annabi lo kan won dise nje to ba se sina abi en to ba dale nje o ti di keferi ara ra o ko di keferi elese ni to ba tubo olohun forije to ba ku sori olohun le jeyan o si le ma jeyan nje to ba sebo nje adi ti e try lati dogbo sebo abi ka ye ka dara wa abi ka teye pe ta abi mo sunu so pe akosin to jobe olohun nikan lo mo elomi gbugbo awon to wa se gbugbo won na won rai awon na kela awon muslim ibe yen wa ni bukata ti warranty bi to ya ja separate e ko awa o ahlus sunna wal jamaa lori agboye ba nabi ti se ba won sabi ti se ituma ahlus sunna to wole ni tori pe fayrosi ken ma islam yen awon eyan lo lo ko lo awon kan be di sin won si wa nigeria won ko won ni madi awon yo ti bere ramadan ti won bi ijo meji ko su to yo ni won ti bere bi ijo meji ko su to yo ni won ti tun eri so opolopo be awon shia na awon na gba wi pe balaka jubilu se mistake ni ali lo fe gbe kini lo fe lo fe olohun fe yan si awon zubillah awon to gbagbe qur'an ni to olohun fe ran nabi yen ko lo wa la awon ka ni sin o din nkan kan ti yo ko me en to ba ni gbagbo ba ikeferi ni so atawon lo gbagbo te ba lo kan pa awon sect yen eyan mo fo dori mu ni pe ah ile na de pe re muslimi so ona ni pe re muslimi ba yen ama kini ta fi ya lo toto ona ni pe kini ko si loju ona agboya nabi atawon sahabi ni awon ti won ba wa loju pe ba nabi ti ri le mi ori ba nabi ti gbo yin le mi gbo yi ba nabi ti se le mi se awon yen lo pe na abi sunu o jama so iyi gangan ni awon afa dure lori so ipinan ni salafu sa as-salafi al-athari al-garib gbugbo awon oruko yi na lo wa iwo to ba ti ja ahlus sunna automatically o ti di al-athari tori pe kini o en to ma se yo ma ni ori pa to ma tere yo ma ni pe bi to ti wa soye ituma as-salaf le de lagbawa gan o na ni pe boya en to siwaju eyan aba won ti won gba waju eyan ni bi nkan ti ta ba ni afel lo ni sharia o ni ituma gbogbogbo o ni ti ama o de ni ti khaso ta ba ni kelima as-salafi aw as-salaf kelima re ni ti akotan akoyawo tan yanyan o ni o le je babe eyan o le ja won baba o le ja won to ti siwaju ninu awon enire
àwọn olùsálà ń fún wọn àmì èyí tó jẹ kẹlímọ pé ẹṣẹ aláfiṣe yóò mọ túmọ sáwọn sàbí ànábì so ìkíní kejì ẹ náà ẹni tí bá ti ń tẹ lórí pa wọn ó lè jẹ àṣàláfi àmọ kì í ṣe dandan ká pèrè ẹni bẹẹ àmọ tá a bá pèrè ẹni bẹẹ láti fi yà á lọtọọtọ wípé ẹbí ohun tẹlẹ ń ṣe ti ń forí balẹ fún sàárè ti ń fi fọtò ṣéwù kọrùn tí ó sì tí ó sọ pé ìyẹn àsìkò lèmi ń ṣe o èmi ń ṣe báwọn sàábí ànábì ti ṣe pẹlú ń tẹgbọ yàtọrọ ànábì lèmi fi pèrè àṣàláfi àwọn èèyàn ti mọ yí pé àìlè gẹgẹ ni wà lójú ọnà so ìyẹn náà lọ bẹẹ àmọ nísìnyí àwọn èèyàn ti bastardize gbóná yìí aṣẹ́jú ti wọ̀ ọ́ so ẹ̀ẹ́dẹ́ ìmọ̀ ló ń súnmọ́ àfa àti àmọ̀lá àfàdàdà bóyá torí pé tọ̀hún ó ní tọ̀hún náà òun wà á máa fi àwọn èèyàn dá àwọn èèyàn wò kí lẹ́yìn fẹ́ sọ́nkọ àfa àlágbájá alhamdulilah àfa àlágbájá èèyàn dáadáa ni èèyàn dáadáa lọ́dọ̀ tiẹ̀ ẹ ti di kankan náà so ẹni tí yóò mọ̀ láláburú tẹ́lẹ̀ yóò sì sọ́dá láburú torí pé ó ní torí pé kò rí lágbájá lẹ́ni aburú lọ́dọ̀ tiẹ̀ àwọn sọ àwọn àwùjọ àwọn mùsùlùmí àwọn afọ yẹlẹyẹlẹ irú ẹni táwọn afa tí wọn ń pèpè tí wọn ń sọ pé serious sala ìpínlẹ̀ serious sala fi lórí kí ló fi wọn a sì mọ táwọn tí wọn ń pera wọn bẹ́ẹ̀ yìí kí ṣe pé kò pèrè bíi serious sala mi yẹn kọ́ gangan ní ṣù mo serious lórí ohun tí mo ń ṣe ẹ lè sọ pé bẹ́ẹ̀ ni àmọ́ ṣé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ àwọn tí wọ́n kira wọn bẹ́ẹ̀ extraordinary salafi extremely salafi serious so fún kí ni táwọn ní àwọn tó fi ṣe náà irú àwọn tí wọn ń pera wọn bẹyìí ẹ wà láàfà súnmọ kó jẹ pé kọ tó bí gan kọ tó bí ọwọ eléyìí gan làáfà súnmọ yẹn ti wà lójú ọnà òdodo títí ń pa òyìn tó bí òdodo tí dáwà rẹ sì ti lapa lọdọ àwọn èèyàn bóyá wá ṣàṣìṣe kékeré kan kódà ó lè má dá ṣiṣẹ nígbà mi bóyá tọhún ni ò gbọyé yóò bẹrẹ sí mọ pè ní gbogbogbè yóò bẹrẹ sí mọ sọsọkúsọ pé yóò bẹrẹ sí mọ pósì tí ó máa rọbíṣe àfa súnmọ tá a mọ láàfà gbà yẹn tó máa bí pé torí kí ló ṣe kódà ẹlòmíì kò lè má gbọ lẹ́tọ̀ àfa gbà yẹn o òun náà sì ti yóò ti bẹ̀rẹ̀ sí mọ bù sọṣẹ́ níta serious lé lórí náà ni ẹ serious lórí pé ẹ ń ba personality àwọn mùsùlùmí jẹ ẹ serious lórí pé ẹ ń fa sáfà àwọn mùsùlùmí yà ẹ serious lórí pé ẹni tó gbódodo dání tó sì jọ ní súnmọ tó ń ṣègbìyànjú tiẹ ẹ serious lórí pé ẹ fẹ jẹ kó àwọn èèyàn rí yín pẹ dáa jùlọ so dápé ìyẹn bá ní serious sára fi yín jẹ pé ìbàjẹ́ lẹ̀ ṣe ẹ káńsọ ẹ aṣojú yẹn náà ní ẹsìn àwọn dápé gbígbé dáa ní serious sára fi ni pé láti pé mo dúró mo máa tí mò ń ṣe iṣẹ mi ní bẹnu àtẹlu mùsùlùmí tí ò tí ì mọ ṣe tèmi ṣe ń farabalẹ̀ pẹ̀lú ẹ̀ ń ṣe wá sí fún ń sọ̀rọ̀ nílẹ̀ fún tọ́gbìn serious sáláfí tiẹ̀ náà ni pé kó o nígboyà kó o lákin ọkàn kó o má ní tìjú àwọn àgbàlagbà tẹ́pẹ́ tó bá jẹ́ serious sáláfí sí ni tẹ́pẹ́ ní súnmọ́ lọ́dọ̀ tiẹ̀ náà ni wọ́n tún ń lẹ nǹkan míì mọ́ oní súnmọ́ lọ gbogbo ogun tì kan pe sympathizer kí ló sympathize lé lórí pé ẹmọ mùsùlùmí ni ẹmọ falaṣọ yá nínú àwọn ẹni tá a mọ lẹni eré ni kí ni tó ṣe fún yín wọn tẹ pé àgbẹ àwọn àtàwọn afá àti wọn jọ ní nǹkan kẹta so nínú àwọn eléyìí náà inú ta gbọdọ hada mi nínú àwọn àṣejù inú ẹsìn ọlọrun balẹ kí ọlá ni so o lè try láti ṣe kíni o láti máa fi ìfẹ inú tiẹ àbí tó bá ti tẹfẹ inú tiẹ rọrùn ó gbé wánú ẹsìn ọlọrun kò rí bẹẹ yóò mọ sọkalẹ ẹmí ṣéwù àbí ẹmí ànábì máa sọkalẹ táwọn bá ń pe àsìkáàrù kan àbí pé ìkànnì wọn sọ lọdọ olóòrùn ní fọtò ànábì lọwọ sùkúrùn lọ òun ní fọtò ànábì níbo ló ti rí ẹwọn rí ní rúyà ẹyìn kínní kan ẹwọn àyà àgbà tó wọn ajé wọn abalẹgbẹ òun irọ burúkú àwọn kan tó tako làákàì àwọn tí wọn ṣe sún fílànà ẹran dandan báyìí kọ làwọn ṣe àmọ táwọn tèmí ìrégbè ni ẹ ní ẹnìkan tó fọwọ́ sọ pé òní sunfin lòun àfi kó kẹ ẹ tún jẹ tí ń ṣe wò ó ti yapa sí táà nẹbi sọlọ náà lọ sọlá ní ẹ là ń pèbè lọ síbi pé kò sínú ẹsìn náà ẹ padà síbi táà nẹbi sọ kódà olè mọ̀pẹ̀lẹ̀ ló ní sunna olè mọ̀pẹ̀lẹ̀ ló ní sunna ó ní sunfin gan àmọ́ ká pé àárín méjì ló bá wà ó ṣàṣe jù ó ṣàṣe ètò àwọn ẹni eré ká nífẹ̀ẹ́ wọn àfààní fa áfíbi tẹ̀lé àfọ ọlọtí wòlíì náà ni ẹjọ ní màdáka dùbí rúgọ wòlíì náà ni ẹni tí ń kó tẹsùbà 50 sọrùn tí ó wọṣọ rẹẹdì wọṣọ yẹlò kọlọra yọtì tí ó kàgbó bíi 50 sojú tí ó dákẹtẹ bíi mẹfà táṣọ rẹ ó ti dọtí tí ó ti pọn wòlíì náà ni tí wòlíì ọlọrun ẹsìn ní ọmọ dọtí báyẹn ṣé so ká má tan ara wa ẹni tí ó jẹ wòlíì ọlọrun yóò jẹ ẹni rẹ tí ó nípa ayọ ọlọrun tí ó sì lè ṣe kí ni o tí ó sì lè dóbi tọrọ ọba àlekí ọlá tó fi sí bákan náà wasatiya láàrin àṣejù àtàṣe ètò náà ó ń bí ṣe ń dìlì pẹ̀lú ẹ̀mí wa ní dìlì pẹ̀lú ara wa náà
kini won na fe da laye ise se abi ka won pe agbesin ye ko tumo se bi ka won sise ko tumo se pe ka ma lu awon kan gbaye gbadun aye soye ka so pe ah phone emi o lo ah kini gan emi o jata to gbe enu ere o bo koja o emi o ni hotel o emi o ni gomato in to ba fi nse ni o so di pe so di ya lori e eyan le lo phone ko diya eyan si le lo phone ko ri ona oro ona oni o badiya ta bi gbogbo ti bi phone e se ati o tun te nbe in to bi olorun ba le ki o lata nabi na o si fowo si am ta gbe n to yo olorun ba le ki ola nu ni ba fi nse yo gba lada nbe be na le n to ni moto re so ka wa tori pe kini o a fe tori pa fe daju aba fe gbesin da fe gbe sori ni o ha ko da ani kawe tori kini ese fe ka wa mo ba se wa mo esin la wa mo taye na n ta pe ni wa sa te ya ni yo mojuto emi yo si mojuto ara wa na so olorun ba le ki ola so pe wabtagi fi ma ataka allah darul akhirah ninu tolo fu won yen na alafia re ila kaire gbogbo tolo se fun e lori yen na ma fi waye fi waye fi wa ile ikeyin ona ni alkiyama lo sona re lo sona ti o yolorun ni ona tan sa na siba kamin dunia la be ti wa wu ko mo o tin sese olorun lo to o ti do mi olorun fe ko duro si lo to ona le gbaye gbadun ona le lo gbesi aye ti ena inu nasibu tolorun fun e laye ona le pe ko mi lo re lori ile olorun je nkan to wu e wo nkan to wu e mo na na pa mo wo haram ma di haram o ta so ka tori pe boya fe se bi pe n to gbesi aba fe raye sa e kiye wa ma ko ma wo bata ko ma ni bata ko ma fo yin ko ma yarun gbon ko ma yarun ko ma wo so gidi aso to ti ya ikisa ni nwo to ba du legbe yin lori un bayi wo ni buruku le mo gbo won ni tori kini won le ni olohun won lo raye sa ara o iraye sa ko yen so iraye sa ko ni pe ki yin gbogbo awon nkan to wa laye le iraye sa ni pe kan ni ka wa lo si pe n to lohun fe tan le bi fe iraye sa ni pe ko wa nka pa wa ka si lo sona to yo olohun ba le yẹnu ẹsẹ wọn ṣe tó ń jẹbẹ so ìmọ tí ó bá ti wúlò fún wa èèyàn lè kàwé ó lè jẹ pé ìwé lè yàn kà tí ó mọ dáadáa yóò sì tún ṣáájú àfáà tó lóun ka kùránì tó lóun ka gbókè wáyé yóò sì ṣáájú àwọn àlùjẹ náà ọ̀rọ̀ tó ń tó lóun ka kùránì tó pẹ̀ ló ní kùránì ẹbọ ní pé fáwọn yẹn ọlú ọ̀nà àná nípa àwọn yẹn sí ó sọ àwọn ẹgbẹ́ àwọn tó bá tẹ̀lé sí ọlọ́run ó sọ wọ́n di kíni o ó sọ wọ́n di kéfèrí àwọn tó bá tẹ̀lé sí àwọn bàbá wọn tó tẹ̀lé gbèrégbè táwọn bàbá wọn ṣe kù àwọn yẹn làáfàá lọ́dọ̀ tiẹ̀ àwọn yẹn ni mùsùlùmí lọ́dọ̀ tiẹ̀ àwọn tí wọ́n bá ṣe súnà ní boko haram lọ́dọ̀ tiẹ̀ ṣé yẹn náà ṣé yóò náà dún bí ẹ̀sìn ọlọ́run kálà so it is pé kíni o n tọ́nà òun fẹ́ ká ṣe láyé ká ṣe ọlọ́run wa ni wa ah sẹ́yìn ká ma ah sanu wa ilé ṣe dáadáa gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe dáadáa sí sáwọn náà lè ṣe dáadáa sọ́rọ̀ ìṣe dáadáa sọ́rọ̀ náà ni pé ibi ìjọsìn rẹ̀ a mọ̀ ọ́ sí gẹ́gẹ́ bí ìgbà tá a bá ń rí a rí lóòótọ́ àmọ́ ká gbà pé rí wa káwọn conscious pé a ká nípa ọ̀rọ̀ ọlọ́run wa ni wà ní attempt gill fasada fi lad mọ́ balẹ̀ ọlọ́run balẹ̀ kí ọlá jẹ́ ẹ̀rí mọ́ balẹ̀ jẹ́ mọ́ ṣèbàjẹ́ lórí ilẹ̀ torí pé ọlọ́run balẹ̀ kí ọlá kò nífẹ̀ẹ́ àwọn tí wọ́n bá ń balẹ̀ jẹ́ so ìtumọ̀ wàṣà tí ìyá náà tún nìyẹn náà so ká wà ní kíni o ká wà lójú pọ̀nà wípé ìyí wà ayé lọ́nà tí mi ò ní báyé lọ ìsì tó ń bi ẹ̀sìn náà kí ẹ̀ wá jókòó kalẹ̀ látàárọ̀ dalẹ̀ sí máa ṣe kó ló ṣe yàlá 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 ẹ̀bọ́n tẹ́ lọ ṣiṣẹ́ jáde sẹ́mi ò ní lọ góòdì kalẹ̀ góòdì ò ní lọ kalẹ̀ láti sẹ́mi ẹ̀ ṣiṣẹ́ náà ni ẹ̀wá ń gbẹ̀rẹ̀ wálẹ̀ ṣàdùẹ̀ ṣàdùà àwọn ará nǹkan ń pè láwọn wòlíì àwọn afọ oníjàlábí àwọn àjòkò kanú ilé òṣìṣẹ́ wà lóòrùn ẹni tí ò jẹ́ wà ń bòjì who does that sí ní ìyòsínú ẹ̀sìn tá à ń pè yín sí nìyẹn èèyàn lè wílílì kó fàáfàá ní nǹkan fún rẹ àwọn kì í ṣe pé ẹ̀mọ fìlà ká àwọn èèyàn ṣeré ẹ mọ gbé ẹbọ fún wọn ẹ lè fi ṣàmì wọn pé àkàwá ṣe wọn lọ ṣọ́ọ̀ṣì tí ó lọ ṣọ́ọ̀ṣì náà ṣẹ́ńtẹ́ kọ́ńtà òhìdì ní ó lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ńtẹ́ ṣàlàyé fún pé àtòrí àtàbú lọ́dọ̀ ọlọ́run ní tiwa so tábú wá ṣẹlẹ̀ sí ṣóun ní màá tojú bọ́ lékiri àwọn torí ipẹ́ yìí náà lè ṣe wá sí bú fún jóṣe ò táwọ àfún òní wá sí kó wọn sọ pé kó ṣì táyẹ̀wò káàfó ní wá sí máa sọ fún wa pé tó bá fẹ́ wáyé kọ̀ọ̀kọ́ kọ̀ yìí sọ́nà náà ṣáṣe dùkọ́ nìyẹn ní ẹ̀sìn náà so ní inú àwọn ọ̀nà wọn tí ò sí nínú ẹ̀sìn allah subhanahu wa ta'ala ni so ẹ̀sìn ó wà láàrin pé kí ni o gbọ́dọ̀ ṣàṣe jù ìwà láàrin méjì yẹn ní ṣàṣe jù ní ẹ̀sìn ọlọ́run ní mẹ́sìn le fáwọn èèyàn sì ní fọwọ́ dẹngbẹrẹ mẹ́sìn
which is become most of any cancer because he had been made. One I knew it's body. Two hours here, when Ben is saying, Baba, when you come on my band, ah, keep me out of anything to your bad Baba Lau. Soften, who see out of anyone. Baba Lau, pull nothing take, you don't think they don't die and yet, but none that daddy. In them fee of a lay woon and a phone yet, but none woo. The small loan, Omelo Lodi, who put my pull, that's if you mama or call, and see one, a boony vessel. So I don't kill you all, leave for then get a messina. Oh, see, need gentle, do not get a gun with your own. We are one kid in China and Nessie called on Toba Wua and so when Denica so correct. I'm up with about Ben 2 dollars by the side. Eh, I say, he says, Babana. He be missing shinies in my silo. Ah, I talk about along at an abilon, who quash it down. A power shinsila, my silo, could I put your pain testing? Oh, tea, David, that's a peck what they make. Tripe ni sa fe ri pe a fe message le foron go meji le fun a e like graph di te ba ran mi yan ti mo ba n ko baje fa won yan won ti mo so pe like graph di se tun ma ya se bi to lo n to aya yen sini ka mo so won yan pe mo se gbon mo ke mo so won pe like graph di ka so won yan pe mo le mo ta so mo ju gba di e mo mo so pe o mo mo kokko mo ko mo wa to aya quran ni tukutu fun wa se pa la buru ni so yi so ka de mo pe awon eyan rafdu al irhab ka ko intin je terrorism ka wo bi kan ka baje ka yin ban ka lo bomb bi kan ka so bomb mara is wallahi islam ko yin islam esin alafia ni eja lo wo ba nabi na ti jagun annabi ta wa sabu ba lo dogun annabi so bi kini o e ma gege eleso igi so eno yo ko gba an jagun sha ka gi e pa everything e je everything run islam ko yin igi eleso e ma ge e ma pa obirin awon ti won ba wa ni ojo ile ijo si won e mo do pa won mo be subhanallah bakana ki fi te ba mu te ba fe pa epa lowo kan na kuku ki se pe wa gbe leti otun e gbe lesi osi e gbe kai kan e tun wa tun get get e se e wa mo pa die die anabi ne yan se be e wo islam to tu do to fi doju ogun ti won ta anabi se e mo gege leso e mo po bi ni ati wa pe bi ni to na ko juja se oku awon to wa ni ile ijo si won keferi ni won awon to ba won jade wa ba yin ja ifa won na le so awon ari muslim make ati wa ma lo bomb mo ya shi nsi ko awon la so na bomb mo ya shi e so pe muslim la won le na lo o bi eyin tan ki du ki mesin eri so amo pa won ti won so eleyi olori ibu ni won awon afo oni jade bi na ti ti wa nti ki awon ni sunna e wa bi won pe ki le se oni sunna lodo o se le to ni sunna se won ju pe won so pe ki won ma sori ibu lo okay bayin budget sori ibu ye mo ka won yin sinu ori ibu mo afo oni fa afo olopele afi nation ni afa alawure afo olonti kofo bapa won yen sibe a di e lowo biwo ba ti e loni gbo oni gba a bo daje fun oni sa won yen mi lona so iyen ni won pepe si so ki wa se pe irhab ni e irhab ni won abi afa gbe ninu awon ti won pe la afa gba nle yoruba bo te pe nkan da ma won yen lo iru ele yi wa doju awon ti won da nkan mo ni koda ko ti iwo ti o mo kewu awon te pe nkan da ru ma lowo ni e yoruba na se n gba ti wi lawani awo ti ni rogbon awo ti ralu kin ba kan aburo ri aka kan joko si automatically o ti den jo mo da so resin na ni kala so esin kon yen so ki se pe kini o ki se pe ka pepe lo si bi pe anabi so ka wa so pe yen ni terrorism lara o awon na mo dan pe ni terrorism e wa mu eni kan wa to lo bomb church ato bomb mu yasi tan wa mu jade tan wa se test fun gbo awon usulu sunna ta mo pe ni sunna ni le to pe ni o pa se ife ni won tele three so a second kini o won ko ni e ma bale olodun je a wo teri win next abi ka mo deru ba won ya ka kan won bi kan ka fole ka fo shop for anything ke ha won ke fe no won bi e se muslimi a ban kan yin je islam kan yin a se ju ni e to rorun won rai three so gba won ke yi agbodo lo se kini agbodo lo gbo ye ka ma la ihmal fi da'wati an-nas ila din at-tauhid ba kana la ni fowora won eyan lori lati pe won lo si tawhid a fe mo beni se to se bo ni won pa won yen si ataku e afa gba ni lo to la ku ara ti a mo den pa won yen si e bo ni ani gba a yi fo ninu ti o se bayen dogbon si oni tawhid won yi dogbon si o e ja dogbon si tawhid won yi dogbon si yen so ninu ta gboro bayen compromise rara ni so a gboro bayen compromise rara oni oro tawhid so won kini ko to ka mo afa ora won yen lori na nibi bi e haja mo se bo se won lo ẹ̀hún kálukú lórí ló lè fi gbé sí ayé ìṣẹ́ tó bá wo ara àwọn ẹ̀sìn kan yẹn so a ní fọwọ́ra wọn lórí a pèpè a bá wọn sọ̀rọ̀ bí hikma pẹ̀lú kíni o pẹ̀lú
ila kai oye hikma to wa nbe na ni pe ise kilo ron so ti da nabi so wal mu'idatil hasana ati wa si to rewa wa si wulu le rewa ti ta nabi wa si wulu le rewa ti ta wa sabishi wa si wulu le rewa ti to lo ba li ki ola endorse fore ki se ta wa baba endorse so yi bayi so awon yen gba wi pe ka won baba ni ta won baba ba se ku yen o na ni ka wa na o se esin kon yen o esin kon yen o so witness speaking in tan pe ni whatsapp iya iduo la ni meji oun na ni kini o adamu eri imali imali fi da'wati nnas a gbogbo fowo de ngbere mu ipe awon eyan ila tauhid lo si bi so lon laso wa se ti wa gbono jo ma se gbogbo wa ka mo tashiri awon elebon asiri awon ofo olubale olon je gbogbo ala gbono jo ma fon rere re faraye amo pelu kini o bil hikma o gbo tori pe boya ni kan se kini kan o kun gba to ba ti je muslimi a wo ba so pelu lile ni o to ba ti se pe fun abo ba bu ko le ko ri iya re aya awon bi ti elu n bu yen o ko ni je kin to n se yen o ni falu mo waju olorun o ti wa di yan be o ke nsin fe bo to n se le o se di bi ma se pe fun o n ko lo lori ibu in to n se yen lo le ko sori ibu a wa joye pe kini le ko ri ibu be waju olorun so mo fe se wa se fun yen koda awon olomi to wa n se ru asise yi lodo muslimi gan elebo gan agboro balu be ka to wa so pe muslimi muslimi to n se asise inu esin boyo sase eto ni abo sase ju ni awon fe correct e ipe kolokan ima fa laso ya nta gbangba kolokan a ba soro bil hikma olorun ba le se be haya idanu ko nu qurani o le hadanu na ko si bo ti fe lo gbon to abo ti fe lara nte to wa la o le haya idanu lo wu wa oni tafsir ba pata wo nta so nbe so hikma yana ni pe in to olorun wi da nabi wi ko si loro re lenu soro tutu lenu olu nkan sọ ni qur'an pe wa kulu lin nas husna yama so da sawun yen ka to wa so pe nta fe pe soju ona olorun ba riki ola eri wa huwa dinul aisar wal ashal tori pe esin ta fe pe won si yen esin to ronu ni esin esin ora ni wal ab'ad an shiddati wal qaswa esin to jinna rere si bi ke yen ka ke yen ti le ke yen won la mi kuju e ti gbe kuju e ti da islam jinna si ru esin be eri olorun ba riki ola so fun wa pe mudidullahu bikum al yusra olorun ba le ki ola o fe iderun iderun idera irorun fun yin wala yuridu bikum al-usr olorun o fe inira fun yin inu aya mi olorun ni ma ja'ala alaykum fi dini min harajin olorun o se ti o ni ti o ni lara o se fun yin nu ese se to ko se fun yin ninu ese bakan na ka si le omo wi pe ko si ba ti fe se to gbogbo awon to wa laye o le se sunna gbogbo awon to wa laye o le se islam ti kan nabi mu wa elomi igun ti eni je muslimi rara so lo je pe a mo ba won yen se eri a mo ba won lo pelu wi pe ki won ori esin ewa esin lara wa christian te jo ngele o ni ba lo church o ni ba jo nje kesi mesi ama won je mi to se lojo lasan ti so du odun won to ba wu e o le je nbe bi won na ba se o le fun nbe ko gboro rabu la todo e mo dado ti siwaju ile mo de ejo siwaju ile e mo se pe fun mo ba lo nba lo ti o da fi wa gidi han si lati be ojuma roju ori olorun koda bo mo sa buru se awon ka to pe christian leni asi fe joye pa muslimi o gbagbe re eri ka kan gbe ka gbe pa mo ka lo lu so ti dan lati gba islam ti dan islam ko yen ki se se yen olorun ni wala usha rabbuka la amana ma fil ard kullihim kulluhum jami'a to lo mba fe ni gbogbo awon to wa laye ni o ba je mu'min eri afa anta tukri'u an-nas hatta yakunu mu'minin a'u le se kini o le force awon yen ki o won o di muslimi se ba re tin lo force awon yen tin lo sun le ase duniya ko sinu ese ona afani wal wasatiya ta'amulu hurri bari'i min ghairi idmar hikri aw sharri lidhalika kana jihad fil islam yuradu bihi ad-difa'u an hurumat al islam wal muslimin la yuksadu bihi hamlu amla as-sayf hamlu as-sayf bi dhulmi didd al akharin won en tan pe ni iduo laarin meji nu esin won na ni ma bawon yen lo ti won jo mo lu abi ti won wo tawon na free ti won jo mo ti won yin se alaburu ti won yin se tin bese wa je ti won yin se tin goju ogun ti wa ka ran o ba won lo pelu iwa ife ka ba won lo pelu e ki se ba compromise se ti wa o eja gbo ye o a ni ladi okan buruku se won a ni je ka buru dodo won o je gbogbo ogun esin papata ki se ku olo anabi kan dede yoda na ni kan ja lo so ogun esin da nabi ja in to fa na ni wi pe awon ke feri koja ala si islam won pa awon muslimi so e da ti awon muslimi yo e da wi pe a fe defend di esin oni ki je pe personality won na ja bi be ko awon sabi ti won na na ku na
awon sabi ti won lenle awon sabi ti won fara ni ton ti be awon duro tete won se kan mi won lawon o se sin la won lawon o se sin mo eh ton ti won fara ni won yi to na won duro me awon ma tolorun ba ni ki rara si ko to pe awon kefiri ti won ba yin dai iwa nabi ko ti lu won na ba won ja won na gbudu ogun ti won anabi se wa se be yen na ni e ko fa wa na so islam o sinu pe kini o ka mo wa pa awon yan ka ki se ka ni tori pe kan le ba gba islam abi tori kan le ba ri wa pe awa ina buro ara islam ko yen so islam ko yen so aba won yen lo pelu kini o pelu esin ati iwa ti won fi ri kini o ti won fi ri esin yen ti won fi ri ko lara wa so because opolopo un ti ku ti islam le ni ko da en to ba kan pa islam won mo pe islam yato si gbogbo yori tan gbe sibe eh terrorist ni won mo ma nse kini yen lati le ba weaken awa ta do dede nu esin awa bo je weak wa won so good be na lo se kini o wọ́n sọ sí ànábì wa sallallahu alayhi wa sallam so ilé ni o ma jẹ́ péréte nípa ọ̀rọ̀ nípa aṣejù àtàṣe ètò nínú ẹ̀sìn ọlọ́run a ti ṣàlàyé síwájú kó tó ibi network yẹn court nípa aṣejù nínú kíni nínú ìjọsìn a sì mọ́rọ̀ àfáwà sahabi salman àti abudarda àti tó ṣe láàrin wọn nígbà yìí máa fẹ́ la ìsìn bọ́ni lọ́rùn a mọ́rọ̀ àwọn mẹ́ta táwọn náà wá sílé ànábì tí wọ́n béèrè gbàgbó ànábì ṣe ń ṣe ìjọsìn tán kọ́ wọn lẹ́kọ̀ọ́ tánábì kọ́ wọn lẹ́kọ̀ọ́ àyíṣà sì dùn bẹ́ẹ̀ bákan náà àyẹ̀fọwọ́ dẹ̀ ń bẹ̀rẹ̀ mẹ́sìn ọlọ́run gba ọlọ́run ló máa ti ń ṣe òun sẹ̀mí aláàlú mẹ́ni hamida ìtúkù tún ni ẹ̀ ọ́ so èèyàn ó jẹ̀yà tó bá ń fi ìyẹn ṣẹ́ sí ẹ̀ pé à ọlọ́run ló kún mẹ́ni tó ń sọ òun kíní kan ara èèyàn kọ́ ni ẹ̀sìn ọlọ́run á dùn pé kí lọ́lọ́run wí kí lànàbí wí ibi tọ́lọ́run bá wí tànàbí bá ti wá wí ẹ̀ ibẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ ṣe kíni ló gbọ́dọ̀ wà àbí àlọ́ sùmánù wọn tààrà kó fi ẹsẹ̀ wá nílẹ̀ lórí òdodo kó sì ṣe wá lẹni tí ó rí òdodo tí ó fẹ́ kú sórí ẹ̀ kó sì ṣe wá lẹni tí ó rí irọ́ tí ó lè jìnà sí subhanahu wa ta'ala hamdik inshallah la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh jazakumullahu khairan wa ahsana llah ilaykum ọlọ́run yóò bá wa san ilẹ̀sùn olóore ẹ má bínú ó ti ń fẹ́ máa rẹ̀ mí díẹ̀ díẹ̀ ni ọlọ́run yóò bá wa dúró tì yín ọlọ́run yóò ṣàlékún mímọ̀ yín kìí tẹ́ ẹ sọ fún wa ní alẹ́ yìí ọlọ́run yóò jẹ́ owúlò fún wa àwọn kókó pọ̀ nínú ọ̀rọ̀ tẹ̀sán lálẹ́ gan àti kíkiní yẹn tó kọ̀tì lálákọ̀ọ́kọ́ àwọn mo pìkì àwọn pọ́ìntì kọ̀ọ̀kan nísìnyí náà mo pìkì àwọn nǹkan kan náà torí tẹ bá wo àsìkò tá a wáyé a ti wá rí àwọn ojú ọ̀nà yẹn gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwo àbí bíi court ká sọ pé àyè àti àáké àbí àti àlórà bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ṣe rí islam nísìnyí pé tó bá ti ní sáláfì ni ẹ́ àwọn ò ní tó bá ti jẹ́ súfí làwọn àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ bẹ́ẹ̀ ṣe kódà yìí tó bá ń bẹ́ẹ̀ ṣe gan nú wọn ọgbọ́n bó ṣe fẹ́ trap ẹ bó ṣe fẹ́ fi tàkúté mú ẹ ni ó máa dá pẹ̀lú ẹ so bẹ́ẹ̀ náà wá ní ọ̀pọ̀lọpọ̀ wa náà ta bá ní àwa náà sáláfí ni wá alùsùn náà ni wá ọ̀pọ̀lọpọ̀ tó bá rí onísúfí náà òun náà ò ní fẹ́ bá a ṣe òun náà fẹ́ máa wò pé kò sí n tó kàn mí pẹ̀lú ẹ̀ torí oníbídíà ni oníkíní kan ni àmọ́ ta bá wo àwọn ẹ̀kọ́ tẹ kọ́ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì muhammad sallallahu alayhi wa sallam ká worú àwọn èèyàn mẹ́ta yẹn ń sìn tí wọ́n ń sọ̀rọ̀ láàrin ara wọn tànàbí sì ń gbọ́ nǹkan tó ń sọ tó dẹ̀ wàá ṣàtúnṣe lórí ẹ̀ pé èyí tẹ́lẹ̀ fẹ́ máa ṣe èmi mo bẹ̀rù ọlọ́run jù yín lọ àmọ́ gbogbo eléyìí tẹ́yìn ń sọ yìí èmi ò kí ń ṣe mò ń sùn mo sì ń sún mọ́ ìyàwó mi mo láwọn obìnrin èmi fẹ́yàwó èmi sì máa jẹun so ẹ tún wẹ̀ kọ́ tẹ́ kọ́ wa lára àfàwà salman farisi àti abudardar aṣejù nínú islam náà yóò tún padà lead síbi tí ò dáa ni kí ọlọ́run kó ṣàánú gbogbo wa kó là wá ń bẹ̀ èyí tí ó ń ṣẹlẹ̀ lásìkò ti wà yìí kí á má jẹ́ kí ó jọ wá lójú bí islam bó ṣe ń dàgbà sí òun náà ni nǹkan tí kò yẹ ló wá ń wọnú ẹ̀ àmọ́ ọlọ́run fúnra rẹ̀ tó ní ẹ̀sìn náà ni ó bá wa ṣàfọ̀mọ́ ẹ̀ ọlọ́run kó ṣàánú gbogbo wa torí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé lọ yìí ó ti ń dọ̀rọ̀ pé à ń sẹ́ẹ̀tì ara wa up à ń dẹ àwọn èèyàn sí wa à ń dọ́gbọ́n àrékérekè pé ẹ bá wa pé ẹ bá wa rìkọ́ọ̀dù tó ń sọ ẹ bá wa gbọ́ àwọn nǹkan tó ń sọ ẹ bá wa tàn wá ẹ bá wa tàn wá ká bá a ṣe dìbéètì ṣe mọ̀ pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ àwa lè máa wò pọ́lọ́hún ò rí wa pẹ̀lú ń tà ń ṣe àmọ́ gbogbo ń tà ń ṣe lọ́lọ́hún rí wa náà sì ń kọ́lẹ̀ á sì ṣàkáǹtì fún gbogbo ẹ̀.
mo wa wo pe awon ti won ran mo fe fun awon eyan ni imoran ni awon tan ma ran ni se aburu tan ma nje tori mo so lori program ni last week pe nkan kan sele mo wa ngba orisirisi ko bi kan pe mi kan ma record kan wa ma so nti o da fun mi eyan kan pe mi oni mo nse jalabi fun yan mo saajo fe yan kan eni ye je mi lowo e o fe fun mi lowo eyan kan pe mi o le mi ato njo sise kan nkan won de record tan ba mi so mo wa fe fun awon tan sise yen ni moran pe awon tan ran yin olon le fun won lanfani ki won tuba kan ma ku sibe ameyin ti won ran olon le ma fun yin lanfani lati tuba awon le pada tuba kan mo pin ta won se oda mo wo tan ran to njise aburu to npe awon eyan to n record won olon le ma fun e lanfani tori ale ita fe sun yi ko fun ko a ni assurance pe olaaji afa kan ni nana mu wala na lam man alladhi sayukizuna aluna amul malakai ta ba sun lale nisin ta lo so fun wa pe awon ebi wa ni oji wa lola bi awon malaika nnu sare so olon ko je ki oju mo re mo gbogbo wa yi ta ba tin se eje ase pelu beru olon e ma je ton ba ran wa nse aburu e ma je a ma je eja wa o tun ma fi beru olon si olon yo la gbogbo wa nbe islam na nja fun ki se personality bo ba de eyan si mi to blackmail mi nitori ko fe ni viewers abo fe loruko to ba blackmail mi laye tayi o ba gba to ba de waju olon ko tolon ba ni to so yi ko ri be nko bawo lo se fe bon waju olon o le bo laye o le ni viewers o le ni crowd amo to ba dorun nko olon ko la gbogbo wa nbe islam la nja fun aja fun ara wa olon to si ni islam na yo gbeja wa olon yo ba wa san yin ni esun olore sheiko wa olon o ni dun wa lada yi te nse fun wa yi ateyin te so fa wa atawa ta gbo na Olorun ko ni jo je balejo aburu fun wa a gbesen laye a tun gba ni jo gbende alkiyama ola la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam yi ta won sheki wa so le ni ko tun je bi atunse o si nsa atunse amo bi ilo na ni won daruko eyan kankan won le so pe sufi won le so nkan bayi won daruko eyan kankan iwo to ba wa ro pe boya won ba afa e wi o le pe afa e to ba nse nti o da afa eni ko ba soro amo lori platform eleyi a ni da ko eyan kankan nta ba kan ri pe won so ti o da won le soro debe tan ba soro debe ti won daruko afa e bo wu e save ma save video wa olohun yo san lesson to se save amo tan ba ni tan ba soro kankan pe afa kan so nkankan afa kan se nkankan tan ba ti daruko afa e lori platform yi nto ba wa se o lo pade olohun o si jejo waju olohun Olorun yo saanu gbogbo wa Olorun o saforijin fun gbogbo wa Ola la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam asiko ti lo sheik mi o de fe ki agbasiko yin pupo emi na o ti re mi gan ni mo fe ke sadura fun wa ka fi yin le ki e le lo sun na Olorun ba Allah subhanahu wa ta'ala ki o mu adoro jo na ise ko ma ja so se danu ise ko se ma ja bi se wa san gbese opolopo to ba di waju Olorun pelu awon asiko vitina ta ti ri o se pe esin olorun ati so di gbadan ba se drama o ti di club we versus them kila anu wa ta bi taku yan o ma ya mi so pe ijomo lo abi awon yen won na ba nto obo ipe lo nse fun won baba won lo ki furo yala ya won ti won na robo tin se esin olorun to robo tin mesin olorun se awon abi ele pe se ba na bi ti se ni a ni ere bi musa abi kan wa tun se be ti o ba ti si o n fi gbe foto niyan a fa se gbejo lasan niyan agbon na si wa na to se pe awon baba tin ni won na support in ta se tu to ku die ka to nu esin ta wa wo pe tori pe won ti doku ka fi won le ko lon ba won lo pelu ti won ba leto si ko si ya fi won gba mi na eri so de pe yen ni won na ba nse latara pa won baba yen na fi epele yin lowo eni ko nbe awon baba yen na fo se awure ta so le awon na fi le yin lowo 419 jala bi te sasa bere awon na fi le yin lowo e tori pa won baba yen na ba won esin je eyin wa fe ko ke sa won defend won yen e tun ko ba won waju olohun le e tun wu file won jade ni o ateyin ati won na lejo se si papo méjèèjì náà lẹ̀sìn ìfẹ́ ìṣe nǹkan jù àti ìmọ̀ṣà yìí bó ṣe jẹ́ kéèyàn ṣe káwà láàrin méjì ni gẹ̀gẹ̀ ni súnà tẹ́bánà tí bá ń kiri ẹ̀mọ́ súnà lẹ́bi sọ́lọ̀ bàrù sọ́là tẹ́ pé àṣejù àti àṣeporo àti ìlákin ọkàn láti bá àwọn èèyàn jẹ́ tápò ń bá ní tiẹ̀ wọ́n lọ́ọ́ ìsúnà lẹ́bi kọ́yìn gbogbo tó bá wù ẹ́ kó pé tápò wọn náà bá wà nínú àwọn tí wọ́n gbé wọn
ti won ti won pe ma se ran o ma jo lo awon eyan a ma ba lo be abi won na wa na won tin fowo re te pe njo ti won ba tin ba ti musulmi kan je o mo ri o riri ko saburu kankan fun e ise fe pe ki wo lo aya qur'an to lo ni ti musulmi meji ba ni gbo lo won so isa to se won lo ti wa ma wa bu petrol si won lo ti ma wa kan ipe fe ni ran ah wallahi won lo bo lo nbe to lo ba yo comment yen jade fun e bo mi ti fe defend e abi te ni yan ba lo gbe to fe gbe ju e lo olohun pe eni mi mo ri ko ri mi ri o si be si se pe fun be si bu mi o be si comment ti mi je wallahi ko si bi to fe gbe gba du pe ko fi se ri e ko fi se gbe se njo na olohun ma ja sa se danu ko mu wa do lojo na sin olohun allahumma alina alhaqqa haqqan olohun ja ru do ko su ko ti ba a to wa lo wa lati tele wa wa alina albatila batila jari ya buru ati ro ni ro ko su ko shinaba jari jinasi wa thabbitna ya rabbal alamin mu wa do wa ba si o ni gbugbu nkan lodo wo ba igbanla yi wa ta illa billahi alali alazim hasa hada صلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما السلام عليكم ورحمة الله وبركاته. أدوبة فم ألون وبا Olorun ki o ba wa san awon sheikh wa Olorun ki o ba wa san won ni esun olore Olorun ki o ba wa se daada ataye atalkiyama Olorun ki o ba wa se fun won Ola la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam gege bi mo se so a ba eyan kankan ja Alhamdulillah Olorun ni ki emi se mistake ni bi awon asiko kan so mo si bo sita mo satunse na lori e tori eleko atawon tan biwa bon se bi emi ati bon se to mi so won so fun mi pe to ba ti se asise o gbodo satunse atunse ti mo se video mo post e ki se pe mo se video yen tori pe boya mo nberu awon tan gboro yen jade pe ah won a blackmail mi abi asiri kankan wallahi ki se be tori boya mo nberu eyan kankan amo gege ba won tan bi wa se ri won yi desin ru won yi da wahala le lawujo be na ni awon tan ko wa baba wa maulana sheikh murtada adiu abdussalam baba ni madul arabi o le rinu afa kankan ti o so pe ota baba ni madu ni awon baba n se sunna amọ won ba gbogbo awon onisufi se ti ko si sija laarin won won kan ni limit ni pe ibi mi o ni debe pelu yin be na ni gbogbo omo to ba wa ke lodo won o se balance so ta ba won ba afa mi ni maulana sheikh mashud ibn yamin al-kunti mi o fe daruko amọ mo gboro daruko won afa mi ni won won si nri pe mo n polo mo n polongo sunna mo gbe sunna dani amọ sufi ni won won si tori e ba mi ja won si duro gbogbo gba tin ba ti pe abi tan ba pe a n soro dada ti ko si ede ayede tori won mo pe esin olohun ni so bi a ba n se sunna bi eyan ba n se sufi a le bara wa se to ba ti je pe islam la jo n se o kan ma ni limit ni amen to ba ni ohun o se ti tohun ehe a fi ile so ko n se oro esin islam yi se ija ni wallahi lazim ki se ija so olohun yo saanu gbogbo wa bi won ba so nkan kan lori bibi bi a ba ri pe o ba afa wa kan wi won koju sa afa wa won si daruko afa wa awa ni ka pe afa wa àwa náà ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ sáwọn àáfàá ti wà náà tán sọ sílé ike wa tó jẹ́ madul arabi àti rí àáfàá tó ti sọ rí lórí platform ẹ̀ pé wọ́n ta madul arabi fún saudi wọ́n ta fáwọn lárúbáwá so kò sẹ́ni tó sọ̀rọ̀ a sọ̀rọ̀ sí a sì dárúkọ àáfàá náà a sì bàjá a sì tún bá ṣe dáadáa àmọ́ ìjẹ́lẹ́ran ara ló gbé mi ń gbà yẹn tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ tó fi di pé bóyá rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu mi èmi náà wá rí aláìsígbà ọ̀rọ̀ tí mo sọ yìí ò dá mo sì báwọn àáfàá yẹn wàláì mo bá wọn sọ̀rọ̀ aṣàtúnṣe láàrin ara wa mo bá wọn sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi mo ṣàtúnṣe níwọ̀nba gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ mi àti bí wọ́n ṣe tọ́ mi mo ṣe alhamdulillah ọlọ́run sì rí i pé mo ṣe sincerely ni so
Olorun ko saforijin fun mi gogo bi ti mo ti kolu Olorun ni oro na Olorun ko saforijin ko tun mi se ko moju kuro fun mi nbe gogo wa na ta wa wa loju ona na e je ki a check ara wa gege bi awon afa wa se ko wa eyan le wa nu masalashi kan si ma so fun pe beru Olorun o eyan gbe nu masalashi abo njo ko sinu masalashi ko ni beru Olorun eyan le wa nu masalashi ko ma ni beru Olorun so ale la je afa ale la je muslimi amo ki beru Olorun ma sile mi wa so eje ki a beru Olorun ni gbogbo nta ba nse Olorun ko san gbogbo wa lesun olore Olorun ko duro ti wa esin islam la n pariwo ki se pe a le jo ti se nkan a le jo ti ni ajosepo loju ona mi nigba to ti lo iyan o ni pe ta ba wa ti ni boya money aji wa ti yato sira won ah iyan o ni ka blackmail ara wa abi ka wa ma wa de eyan sira wa pe e ba n record e e ba n pe e ba nso awon nkan bayi e ba e ja ba loruko je koda so Olorun yo sha tun se fun gbogbo wa Olorun yo duro ti wa ola la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam gbogbo eyin omo ya wa lori eto yi Olorun yo ba wa se dada fun yin Olorun yo sha nu gbogbo wa yo duro ti wa Olorun yo sha lekun dada lekun ariziki alekun imani wa Olorun yo se fun wa gbogbo yi ta ba wa se ni ibada na Olorun yo gba lowo wa ibi ti abaku si Olorun yo sha tun se fun gbogbo wa ola la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam yi ta se lale Olorun ni jo ja se mo Olorun o ja tun se pepepe ti aba wa se to ba di waju Olorun Olorun o ni ja fi san gbese Olorun yo san wa lesan daada Olorun yo san wa lesan ore ola la haula wala quwwata illa billahi aliyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين